ẹ wá gbọ́ nǹkan tí Ọọ̀ni sọ. Kábíyèsí wa Ọ̀nìrìṣà, mo ṣe kábíyèsí forí adé o. Kábíyèsí ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀. Ẹ wá fi ọpọlọ ẹ wá fi gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ wá gbọ́ ohun tí kábíyèsí sọ. Nǹkan tí mo fi láìkí bàbá ẹ̀ lélẹ̀. Mo ti sọ nínú fídíò kan tí mo ṣe. Mo ní àwọn ọba àkọ́wọ̀n yìí ń bọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó yẹ kí wọ́n á máa rí fáàsì pẹ̀lú ìlàkàyè. Wọ́n á máa yọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Bàbá ti fọ́, wọ́n ti fọ́ gbá yánká, wọ́n ti fọ́ gbogbo ẹ̀ lójú. Wọ́n ti ṣàlàyé. Bó dẹ̀ ṣe rí gẹ́lẹ́ náà ṣe wí yìí. Kò sí àyọkúrò kankan ńbẹ̀. Bẹ́ẹ̀ ni. Tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbà máa ṣe bí àgbà. Ohun tí àgbà fi ju ọmọdé lọ abẹ́ ewé ló wà. Bó ṣe jẹ́ nìyẹn. Bàbá ti ṣàlàyé ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má jẹ́ ká fàágùn rárá. Ẹ jẹ́ ká lọ wo ètò, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí Ọ̀nìrìṣà sọ. Ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbàlagbà ẹgbẹ́ akú ọdún Oòduà ní ọdún tuntun yìí. Oòduà gbé gbogbo wa o. Ọlọ́run Olódùmarè òun ni akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Òun ló dá gbogbo wa. Òun ló mọ wá tó mọ̀ wá. Ó ní ẹ̀mí èsì gbogbo wa nínú. Ó tún wá dá ohun tí wọ́n pè ní ọmọlúwàbí tí ó jẹ́ ìwà. Òun ló yan ìwà fún gbogbo wa. Ìwà òun la fi ṣe òde ọ̀run. Nítorí pé àyànmọ́ ni Ọlọ́run Olódùmarè. Òun ló mọ àná, òun ló mọ òní, òun dẹ̀ ló mọ ọ̀la. Mo kí gbogbo wa kú ọdún, a kú ìyèdú. A ó jọ ṣe tẹ̀mí. Ní agbára Ọlọ́run Olódùmarè àní pẹ̀lú ọmọ máa pèlé ní o. Ọdún Oòduà, ọdún tí ó kan pákúrọ̀ púpọ̀ ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Ọdún gbogbo àwọn ọmọ adúláwọ̀ ni kò ń ṣọdún àwọn ọmọ Yorùbá nìkan o. Torí bí mo ṣe sọ fún Ààrẹ Gani Adams nípa tí Oòduà ń jẹ́, gbàgede ẹ̀ náà la wà yìí. Gbogbo bí títí lọ sísàlẹ̀, òun ni Ìlàrẹ́ àti Ìrẹ́mọ ni wọ́n jọ pa ààlà. Wọ́n ti ẹ̀wọ́nú ara orí tàbá ṣọdún Oòduà láti Ìrẹ́mọ. Wọ́n máa ṣe orò yẹ, wọ́n máa ṣe wọ Ìlàrẹ́. Ọlọ́run Olódùmarè òun náà ló dá gbogbo nǹkan pátápátá. Òpó mẹ́fà tó di Ifẹ̀ mú náà ní Ifẹ̀ mẹ́fà tí Olú ṣe ìkeje ẹ̀ tó pín sí ọ̀nà méje. Òun ni a mọ̀ sí Elúṣìkeje lọ́nà méje. Oòduà nígbà kùtùkùtù òwúrọ̀, torí mo kà náà nínú ìwé pélébé yìí lọ́dọọdún náà lè máa kọ́ sí pé àwọn ọmọ sọ pé Oòduà wá láti Mẹ́kà, irọ́ pátápátá ni o. Kò sí tó jọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wo àrè tí gbogbo bá rúmọ́lẹ̀ ó ti kọ̀ tún, ìgbà rúmọ́lẹ̀ ó ti kò sí, tí
wọ́n dìrọ̀ mọ́ nǹkan tó so gbogbo wọn kọ̀ nìyẹn o. Àwọn àtẹnu àtẹ̀yìn wọn máa ń jà tẹ́báwọ̀ wà lẹ̀ káàárọ̀ òjìire ilẹ̀ tó pilẹ̀ sẹ́ gbogbo gbárùmọ́lẹ̀ ojúkọ̀ tún gbárùmọ́lẹ̀ ojúkọ̀ sí náà nílẹ̀ káàárọ̀ òjìire o. Òun ní ọgbà ìdènà oríran ọgbà ìdènà níbí gbogbo gbúmọ̀lẹ̀ àwọn àtẹ̀yìn wọn máa ń jà torí ẹ̀ ní àwọn ọmọ káàárọ̀ òjìire títí dì sí kò ṣe gbogbo ọgbà lámájọ́ ń ṣe wípé a máa ń gbọ́ra wáyé. Ó ti wà láti gba kùtùkùtù òwúrọ̀ ṣùgbọ́n Oòduà ní ẹni tí gbogbo gbárùmọ̀lẹ̀ yàn tó dé adé láàrin gbogbo wọn. Ó dẹ̀ ló máa lọ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé ibi tí ojúmọ́ ti mọ́ wá lóríta mẹ́ta Àgbànsálá òun náà ní iwájú wa ibi tó lórí yẹn dúró sí. Òun náà pè ní ibi tí àwọn náà kọ́kọ́ rí àwọn àgbà wa àwọn ọ̀yá wa àwọn àpàká àlàká arógbá aṣọ má balẹ̀ ẹni tí ò bá níbi tí wọ́n ṣe kò rí ilé ayé wá. Àwọn Ọlọ́run Olódùmarè kó lé ayé lé lọ́wọ́. Àwọn náà kọ́kọ́ rí ilé ayé nígbà tí ojúmọ́ kọ́kọ́ mọ́ wá. Àwọn náà kọ́kọ́ gan ní ẹ̀ ní oríta mẹ́ta Àgbànsálá. Àwọn àgbààgbà mẹ́ta ní ìlú mẹ́ta tó mọ̀ ní ẹ̀ta gbogbo wa náà la mọ̀ wọ́n. Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ ká tẹ aṣọ àgbàmọ́lẹ̀ o. Tá a bá tẹ aṣọ àgbàmọ́lẹ̀ àgbà dáríjì wá o. Ẹ fi tàgbà ṣe o. Ẹ fi tàgbà ṣe o. Ẹ fi tàgbà ṣe o. Àgbà wá o. Àgbà wá o. Ọlọ́run Olódùmarè ló gbá ilé wọn lọ́wọ́. Oòduà àná ẹni tó yàn tó ń lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé olówó wájú ààrẹ. Àwọn kan wọ́n mú tó ń gbàdùn padà bọ̀ lórí ìrùn ẹ̀ tó ti lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin tó wọ́n padà bọ̀ ní àárín gbọ̀ngbọ̀n ayé lọ́wọ́ ní orin wá láti Mẹ́kà ní. Òun ló kọ́kọ́ mú wọ́n ṣe ń jọba káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Òun ló fi ètò ọba jíjẹ sílẹ̀. Àwa ẹ̀dá Ádámọ̀ àwa dáríhun bóyá òyìnbó ní bóyá dúdú bóyá funfun bóyá pupa nǹkan tó ń jẹ́ gọ́ọ̀mẹ̀ntì àwa la bẹ̀rẹ̀ ṣùgbọ́n náà ló dá ètò ọba jíjẹ sílẹ̀ àtọ̀run ló ti wá. Ọdún ẹ̀ là ń ṣe ní agbára Ọlọ́run Olódùmarè. Oòduà òjìkùtù bẹ́ yẹ̀rìyẹ̀rì ó máa gbè wá o. Ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ rírì ọdún yìí ọdún tí ó yẹ kí ká máa gbé lárugẹ ni. Mo ti sọ fún Ìbà Gani Adams pé ó yẹ ká tún fẹ́ lójú jù báyìí lọ. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ata gbogbo ìtàkùn mọ́ ìtàkùn òun ló máa ń jẹ́ kí ara gbólé o. Igi kan ò lè dágbó ṣe. Igi kan tá a mọ̀ lótùtù ẹ̀ tó máa ń dágbó ṣe. Òun náà ní àsúrí á ní kọ̀gbẹ́jù. Ó lámọ̀ sí igi ńlá. Yorùbá máa ń pa lówe òtútù ẹnìkan ló wà. Wọ́n ní tí Ṣàngó bá ń pa àràbà tó ń fa ìrókò ya bíi ti igi ńlá kọ́. Orí àsúrí ló máa ń jà fún àsúrí. Fúnra rẹ̀ ló máa ń dájà. Fúnra rẹ̀ ló dá wà nùgbó lókè ọ̀rà. Ìwọ tó o bá wẹjú ló lè fojú kan igi ńlá. Ifẹ̀ nìkan ló wà. Òun náà ó pè ní àsúrí anìkàngbẹ́jù. Àwọn tó jẹ́ ìjìnlẹ̀ káàárọ̀ òjìrè wọ́n mọ bó ṣe ń ṣe é, wọ́n mọ tó fi ń ṣe é. Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè bí orí àsúrí tó ṣe ń jà fún àsúrí tí orí ògo tó ṣe ń jà fún ògo
tuntun. Ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú wa àbọ̀rẹ́. Lẹ́ẹ̀kan sí ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú wa àbọ̀rẹ́. Olórí oṣé mi ò tó bá mi gbà á, mo lè kọ́ fúnra mi oṣé. Ó bí mo kí yín, onígbàyè, wọ́n ní ilé ọba tó tó oṣù kọ̀ọ̀rọ̀ lè lọ sí àwọn ọmọ ń ṣọ́ wa. Ìyẹn ṣe pàtàkì bó bá àti ẹ̀lú olówó lọ́wọ́ tí ò bá sóbi sí bẹ́ẹ̀ bá lè bẹ́ẹ̀ ṣe. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ní ayọ̀ àti àlàáfíà láti lè ná owó yẹn. Torí owó ṣe dáná púpọ̀ nínú wọn. Ó lè bí ìlú owó sọ. Ọmọ onígbàyè, Ọlọ́run ló wá wa yọ orí ẹlẹ́dàá Oòduà nílẹ̀ Oòduà ló bá wa kú yọ. Wọ́n ní ọba tó tó ẹwà ló kù kú. Mo ti sọ wọ́n nígbà yìí lóko tó rè pẹ̀lú rẹ̀ pé ó máa lo egbé tí gbogbo orúkọ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ kó kẹ́sẹ̀ kan rọ̀ sókè. Ó parẹ̀ ló tù fẹ̀. Ọlọ́run ló yọ. Ọlọ́run ló máa rè jẹ́ ká ní tọ́jú ebi pọ̀ náà. Ẹ̀yin òbí ìlú wa sọ fún mi ní pé ẹ tún ti fẹ́ ra ọkọ̀ bọ̀gìnì fóun. Torí ẹ̀ kò ṣe kọrin yẹn. Ẹ bá mi pàdé ọ̀fọ̀ bí ìlú. Ẹ káàbọ̀ padà. Mo kí gbogbo ọmọ Òtùfẹ̀. Mo kí wa pápátá níbikíbi tí a bá wà. Ẹ gbọ́ fídíò tí mo ṣe tí mo jù last before this one. Ẹ gbọ́ nǹkan tí bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sọ pẹ̀lú ìbínú ló fi ń sọ̀rọ̀. Ó ju gidigbe ọ̀rọ̀ sílẹ̀. Bákan náà ni bàbá Ládọjà Olúbàdàn tó ṣẹ̀ṣẹ̀ jẹ. Ọ̀rọ̀ náà ń bẹ. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ gan o. Ara wa, mo rò pé ara gbogbo wa ó yẹ kó ti máa balẹ̀ ń sìn. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ ìtàn ibú. Odùduwà wá láti Mẹ́kà. Odùduwà ṣe kinní kan. Odùduwà wo ló wá láti Mẹ́kà. Olúwo ń tiẹ̀. Ẹ bá tiẹ̀ ń sọ̀rọ̀ àwọn ọba ayé ká gbé tó Olúwo kúrò. Ara àwọn tó bá nǹkan jẹ́ náà nìyẹn ká máa sọ ìtàn ibú. Odùduwà kì í ṣe ọmọ Ilé Ifẹ̀. Ọmọ ìlú wọn lọ́yọ̀ọ́ ni. Tẹ́ bá gbọ́ èdè kan kinní kan. Àmúlùmálà wọn á mú gbogbo ẹ̀ mọ́ra. Nǹkan tó kàn wọ́n, nǹkan tó bá kàn yàn lèèyàn máa ń dá sí. Tó bá ń sọ̀rọ̀ nípa ìtàn tí ò bá kí ń ṣe olùwádìí ìtàn, tó bá kí ń ṣe olùkọ́ ìtàn, kò yẹ ká máa yà síbẹ̀. Tó bá fẹ́ sọ ńbẹ̀, tó bá fẹ́ máa sọ anything ìtàn, wàá máa refer sí àwọn tí ó sọ ìtàn tí ìwọ náà ń sọ lẹ́nu pé àwọn bàbá àwọn sọ pé. Tó bá ń sọ bíi pé ìwọ mọ̀ ó ti ń ṣàṣejù. Ó ti ń ṣàṣejù. Òní. Ṣé rí Ọọ̀ni Ìrìṣà? Mo like bí wọ́n ṣe gbé àwọn ọ̀rọ̀ tó ń sọ ìkalẹ̀. Wọ́n gbé kalẹ̀ pẹ̀lú làákàyè tó dẹ̀ jẹ́ pé àwọn ọlọ́gbọ́n, àwọn ọlọ́pọlọ pípé ni wọ́n lè get àwọn point nínú ọ̀rọ̀ yẹn. Mo rò pé gbogbo wa ti gbọ́ yẹ ká wò ká títú wò. Ká ti fi ṣọwọ́ sẹ́lòmíì káwọn náà kan wò. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀ náà ò jù bẹ́ẹ̀ yẹn náà lọ. Ọlọ́run á bá wa tún ilẹ̀ wa ṣe. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Mo mọ̀ pé mo sọ, ó kúre ewé ni kò kúre egbò. Ọ̀rọ̀ ṣì wà nílẹ̀ o. Ọ̀rọ̀ ṣì wà nílẹ̀. Ṣùgbọ́n kò ní ìdí ká máa búra wa. Kò ní ìdí gbogbo yẹn. Mo rí àwọn kan lórí TikTok ń sìn lórí ọ̀rọ̀ náà ni wọ́n wà. Lórí ọ̀rọ̀ ni wọ́n wà. Ẹ má máa bú àwọn ọba, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ má bú wọn. Ẹ má bú wọn. Bàbá wa náà jẹ́ síbẹ̀síbẹ̀. Ọbásanjọ́ sọ pẹlẹbẹ ọ̀rọ̀. Ó ní kí Ọọ̀ni Ìrìṣà kó má dá sóṣèlú bó ṣe yẹ kó rí gẹ́lẹ́ nìyẹn. Mi mọ̀ pé Ọbásanjọ́ lè sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ní kí Ọọ̀ni Ìrìṣà kó má dá sí ọ̀rọ̀ olóṣèlú. Àwọn ló yẹ kó á máa bá wọn, kì í ṣe pé káwọn lọ máa bá wọn. Ibi tí àrífín ti ń wá nìyẹn. Ibi tí àrífín ti ń wá òun nìyẹn. Ni wípé kí Ọọ̀ni kó máa dá sí ọ̀rọ̀ olóṣèlú àbí kán lọ máa bá wọn kinní kan. Àwọn ló yẹ kó wá máa bá yín. Ọba bá lérí gbogbo nǹkan ni. Bàbá gbogbo wọn lẹ jẹ́. Bàbá gbogbo wọn òun ni Ọọ̀ni jẹ́. Kò yẹ kán lọ máa bá wọn. A lọ máa rí wọn l'Ábùjá. Àwọn ẹranko wọn tó wà lókè lọ́wọ́ yẹn. We don't want such thing. A fẹ́ kí àwọn kó máa bá yín. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ wa mú kí wa. Ẹ bá wa share ètò yìí. A ní ìrìjù báyìí lọ. Àkàlàmàgbò yín náà ni o. Orúkọ mi ò tí yí padà.
ọmọ yín tòótọ́ olólùfẹ́ yín tòótọ́ lórí ìkànnì. Ó yẹ ká ṣe live lálẹ́ ṣùgbọ́n ó rẹ̀ mí gan, but a ní ọlùdé kékeré kan a máa jáde sí ìtọ́ lọ́la. A ní ju báyìí lọ. Thank you.